gbọ́rọ̀ mi rò yé gbọ́rọ̀ mi rò Jésù gbọ́rọ̀ mi rò Jésù gbọ́rọ̀ mi rò ìwọ náà sọ bẹ́ẹ̀ gbọ́rọ̀ mi rò Jésù ràn mí lọ́wọ́ gbé mi níjà o Jésù jà fún mi ìwọ ló lè jà fún mi o kò sẹ́lòmíràn o sọ pé Olúwa lọ jà fún mi níbi gbogbo tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí kó gba ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ lọ jà fún mi nílé ọkọ mi lọ jà fún mi níbi tí mo ti fẹ́ aya lọ jà fún mi níbi iṣẹ́ mi gbẹ̀tọ́ mi gbogbo fún mi gbígbá tó tọ́ sí mi fi lé mi lọ́wọ́ lọ jà fún mi nílé bàbá mi lọ jà fún mi nílé ìyá mi níbi gbogbo ní àgbáyé tí wọ́n ti ń ṣe bí sí mi Ọlọ́run lọ jà fún mi jà bí iná jà bí àrá jà bí ìjì kó gbára èmi lé mi lọ́wọ́ bẹ́ẹ̀ ni gbọ́rọ̀ mi rò ó Jésù ràn mí lọ́wọ́ gbé mi níjà o Jésù jà fún mi ṣé wọn náà sọ bẹ́ẹ̀ ìwọ ló lè jà fún mi o kò sẹ́lòmíràn o jà tóbi jù jà fún mi ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe ọba tí kì í lé ní kó tó mi ò ní ajá má jẹ̀bi ẹni jà tóbi jù jà fún mi ìwọ ni mo gbójúlé kò máa sẹ́lòmíràn o Jésù ìwọ ni mo gbójúlé kò máa sálábàárò kankan Jésù wá gbọ́rọ̀ mi rò Jésù gbọ́rọ̀ mi rò ṣé wọn náà kọ́ gbọ́rọ̀ mi rò Jésù ràn mí lọ́wọ́ pè mí níjà o Jésù jà fún mi o ìwọ ló lè jà fún mi kò má sẹ́lòmíràn o ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mímọ́ yá gbéra nílẹ̀ máa jagun lọ jà ogun ayé mi fún mi kó fi adé yọrí adé àṣíborí adé yọrí lé mi lórí Ọlọ́run jà fún mi lọ́nà gbogbo Olúwa gbọ́rọ̀ mi rò ó dá mi lójú máa rẹ́rìn ayọ̀ ṣé ìwọ náà ṣó dá ẹ lójú gbogbo nǹkan tí mò ń là kọjá yìí ògo Ọlọ́run ló máa ti bẹ̀ jáde ìwọ ńkọ́ ó dá mi lójú wípé máa rẹ́rìn ayọ̀ ó dá mi lójú máa rẹ́rìn ayọ̀ lọ́dún yìí ojú yóò ti gbogbo ọ̀tá mi o Olúwa jẹ́ kójú ti gbogbo àwọn ọ̀tá mi ibi tó fojú sí lórí ọ̀rọ̀ ayé mi má jẹ́ kọ́nà gbabẹ̀ lọ wọn rere gbogbo tó ń fẹ́ kí n ní Olúwa jẹ́ kí n ní ìyanu tó ń fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi jẹ́ ó ṣẹlẹ̀ àlùyọ tí wọ́n fẹ́ kí n ní jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́ gbogbo ohun rere gbogbo tó ṣètò fún ayé mi tí wọ́n torí ẹ̀ ń gbógun tì mí jẹ́ ó pàpà tẹ̀ mí lọ́wọ́ Ọlọ́run mi ò lè dá ṣe Ọlọ́run wá bá mi ṣe mi ò lè dá ṣe Ọlọ́run bá mi ṣe ìwọ náà sọ̀rọ̀ wá bá mi ṣe kí ayé mi dára àtòrí ẹni tí ò sì wọ́n ṣe ó bá ti ń sọ olórí burúkú dolórí rẹ̀ wá bá mi ṣe kí ọ̀rọ̀ mi dayọ̀ mi ò má lè dá ṣe Ọlọ́run bá mi ṣe Olúwa má ṣe wò mí níran rárá gẹ́gẹ́ bí ènìyàn mi ò lágbára kò sógun tó lè tágbára rẹ kò lè ṣe Olúwa mi ò má lè dá ṣe Ọlọ́run bá mi ṣe o bàbá jẹ́ káyé lè mọ̀ wípé ìwọ la lágbára lórí ọ̀rọ̀ ayé mi ìwọ náà sọ bẹ́ẹ̀ bàbá jẹ́ káyé lè mọ̀ wípé ìwọ la lágbára jẹ́wọ́ fún wọn púpọ̀ ní Ọlọ́run mi pa mí lẹ́yìn ayọ̀ kó ṣù yìí tó parí bàbá jẹ́ káyé lè mọ̀ o pé ìwọ la lágbára ohun rere tó yẹ mí ọmọ Ọlọ́run ṣètò àti ire gbogbo tí mò ń fẹ́ Olúwa wá ṣètò rẹ̀ o kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ bàbá sọ bẹ́ẹ̀ ohun rere tó yẹ mí o ọmọ Ọlọ́run ṣètò àti ire gbogbo tí mo fẹ́ Olúwa wá ṣètò wọn fún mi kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ bàbá Olùgbàlà gbóhùn mi o mo wá sọ̀dọ̀ rẹ̀ gbà mí o níbi àgbélébù Olúwa jọ̀ọ́ gbà mí gbanigbani tí à ń sáyé kí yọ bí ya nínú mọ́ alábùkún gbà mí níbi àgbélébù ipá mi ò gbé ọ̀rọ̀ ayé mi agbára mi ò ká bàbá Ọlọ́run mi ò ẹ dìde fúnranwọ́ àní ipá mi ò gbé agbára mi ò ká ojú agbára mi lọ Ọlọ́run mi ò ẹ dìde fúnranwọ́ Olúwa ní ọjọ́ tòní fìrè mi wá mi rí Olúwa fìrè mi wá mi rí o ọba alágbára pariwo fìrè mi wá mi rí fayọ̀ mi wá mi rí fowó mi wá mi rí fàṣeyọrí mi wá mi rí fi bùkún mi wá rí mi fàlùyọ mi wá mi rí fìgbéga mi wá mi rí fọkọ mi wá mi rí
ìwọ tó bá wáyà wá ní fáyà mi wá rí mi, ìwọ tó wọ́ mọ̀ wá ní fọmọ mi wá mi rí, ohun gbogbo tó yẹ mí Olúwa fi wá mi rí, fìrè mi wá mi rí o ọba alágbára. Connection. Ṣé o mọ̀ pé o nílò èèyàn púpọ̀ nínú ayé ẹ̀? Nǹkan tó ayé ẹ ṣe wà lójú kan ni pé àwọn èrò ló súnmọ́ ẹ, àwọn èèyàn lásán ló yí ẹ ká. O nídìí àwọn èèyàn pàtàkì, olóore tó ju ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún olóore lọ. Ọlọ́run máa darí wọn sèmi àti ẹ, ó máa connect wa pẹ̀lú wọn. Àwọn olóore àyànmọ́, àwọn tó ti gòkè tó máa fa èmi àti ẹ gòkè, àwọn tó ti wọ yàrá ọlá lọ tó máa fà wá wọ bẹ̀ lọ. Ọlọ́run á jẹ́ ká bọ́ sí wọn lọ́wọ́ lónìí. Connection, ẹ̀mí mímọ́ connect mi mọ́ olóore, olóore dìde fún mi bàbá, bàálàánú dìde fún mi o. Kémi wo wájú kí n ro lóore, kí n wo ìwọ kí n ro lóore, àtọ̀tún àtòsí o, jẹ́ kémi kó bá láàánú pàdé o. Olóore dìde fún mi bàbá. Ọlọ́run máa gbé olóore dìde fún èmi àti ẹ lónìí. Á gbé olóore dìde fún àwọn ọmọ wa, fún àwọn ọkọ wa, fún ìpè wa, fún iṣẹ́ wa, fún iṣẹ́ ìránṣẹ́ wa lórúkọ Jésù. Mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn. Olúwa, mo fẹ́ bá wọn, àní mo fẹ́ kọjá wọn o. Àwọn tó ti rí jìnnà o nínú ògo pariwo lóhùn òkè. Mo fẹ́ bá wọn bàbá, mo fẹ́ kọjá wọn o Olúwa. Mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn o. Àwọn tó ti rí jìnnà nínú ògo. Sọ pé Olúwa, agbára tí ń gbé ní sáré, agbára tí ń gbé ní fò, jẹ́ wá sórí mi, jẹ́ wá sórí àwọn ọmọ mi, jẹ́ wá sórí ọkọ mi, jẹ́ wá sórí iṣẹ́ mi, jẹ́ wá sórí ìpè mi, jẹ́ wá sórí iṣẹ́ ìránṣẹ́ mi. Agbára tí ń fa ní gòkè lójijì, Olúwa jẹ́ ó bà lé mi, fa mí gòkè lójijì, kẹ́rù ó bà mí. Gbé ayé mi sáré, gbé ìpè mi sáré sínú ìṣerere gbogbo, gbé iṣẹ́ ìránṣẹ́ mi sáré sínú ìṣerere gbogbo. Ohun tó gba ẹlòmíràn ní 20 ọdún jẹ́ kó gbà mí lọ́dún kan. Ọlọ́run mú mi sáré jára kankan lórí ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù. Pèrè ayé mi jáde Olúwa, pèrè ayé mi jáde. Àwọn èrè kan wà tí Ọlọ́run ti ṣètò fún ayé mi àti Ọlọ́run máa pè wọ́n jáde lónìí. Bí ó ti pe Lásárù jáde níbojì, ó máa fi ire mi wá mi rí, ó máa fi ire ìwọ tó ń wò mí, ó máa fi wá ẹ rí. Pèrè ayé mi jáde o Olúwa, pèrè ayé mi jáde. Bó ti pe Lásárù jáde o, pèrè ayé mi jáde. Bó ti pe Lásárù jáde, pèrè ayé mi jáde. Olúwa, pèrè ayé mi jáde o, pèrè ayé mi jáde o, pèrè ayé mi jáde. Bàbá, pèrè ayé mi jáde. Wá ṣe sọ yẹn bó ṣe máa rí nìyẹn. Ó di dandan kó o bá mi ṣe Olúwa. Wọ́n ló ní kí n má lọ lé aláwo, kí n má lọ lé oníṣègùn, ló ní má lọ lé yẹ̀mí wò, kí n dúró tiẹ̀ kó máa yanjú ọ̀rọ̀ mi. Ó di dandan kó o ṣe yọrí pé màá ní bàbá mi ràn mọ́. Ó di dandan kó o bá mi ṣe, pariwo sókè. Ó di dandan kó o bá mi ṣe Olúwa. Ó di dandan kó o ṣe yọrí o pé màá ní bàbá mi ràn mọ́. Ó di dandan kó o bá mi ṣe. Ọlọ́run á yanjú ọ̀rọ̀ mi àti ẹ lónìí, á sì mú amúnúwádùn, á máyọ̀ wá kú, á pa wá lẹ́ni ayọ̀ lórúkọ Jésù. Àmín.